babaláwo onífá àwọn ni babaláwo, oníṣègùn ẹ̀yin náà ti sọ tẹ́yìn ilé ìbò ń pè fẹ́mẹ́sì, apò ògùn oníṣègùn ni wọ́n, oníṣègùn tó mọ̀ dí ewé egbò ẹ ń gbọ́ mi ṣùgbọ́n oníṣègùn tó bá wá kọ́ ẹ̀kọ́ ní àárín nǹkan ó lè nímọ̀ fákọ̀ọ̀kan lọ́wọ́. Ilé babaláwo nìkan lẹ́ẹ̀ tí máa gbọ́ orúkọ ìbílẹ̀ bíi Ifágbèmí, Ifádùnsìn, Ifánikákí, Ifáṣọlá. Tẹ́ ẹ bá dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn bí orúkọ àtọ̀húnrìnwá lẹ́ẹ̀ máa gbọ́ nílé wọn nítorí pé àwọn mú gẹ́gẹ́ bíi pètò ìwà nǹkan jẹ ni. Ìwà nǹkan jẹ ni làwọn mú toníṣègùn tí babaláwo ẹ̀sìn wa ni, ìṣe wa ni, iṣẹ́ wa ni, ìwà wa ni. Wọn ní èèyàn ṣe kí ni oníwà tútù bíi babaláwo, ìwà pẹ̀lẹ́ bíi babaláwo ìkánjú, babaláwo yìí ṣe gìrìgìrì, babaláwo yìí ṣe kí wọ́n yìí ṣe àìṣe. Wọ́n yìí ṣe àìṣe. Pé wọ́n ní yóò ní bẹ̀rù Ọlọ́run, òtítọ́ wọn wà ń bẹ̀. Wípé àìṣe o, èèwọ̀ ni o tí bá ń bí ní ẹjọ́ ẹ̀